ẹnì kan lọ kí àsùbà ó ń bọ̀ wálé mọ́tò pa ẹnì kan wá mu ọtí yó kò wọlé láago mẹ́wàá láago kan òru ó tún wá ń bọ̀ wálé tún wá ń kọrin fọlọ́run mo fẹ́ ká ẹsẹ̀ tó yẹ kí mọ́tò ọ̀pá náà méjèèjì ni o òun ti ẹnì kan lọ sin lọ́hùn ń bọ̀ mọ́tò pa torí pé bá bí ọ̀rọ̀ philosophers lóòótọ́ wọn ò mọ́ lọ́wọ́ àmọ́ they have a point at times ẹnìkan lọ kírun tí mo dáláji bọ̀ ọkọ̀ pa ẹnìkan wá mu ọtí yóò láago kan kò kírun kò gbààwẹ̀ ìtún wá ń dá orin fún ọlọ́run pé ọ̀sẹ̀rẹ̀ mi gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ àbẹ̀wò mi tí ò ní kú sóde. Àti àpálẹ̀ àti bí a ti máa ṣe nígbà gbogbo. Bàbá tí wọ́n bá wa sọ̀rọ̀ nísìnyí àwọn làwọn tó jẹ́ pé àwọn tó bí wọn ló tún ẹ̀sìn sí ní gbogbo ọ̀nà lútàwá ti wá ní gbogbo ọ̀yọ́ ṣètì pátápátá bàbá tó bí àwọn bàbá yìí ló tún ẹ̀sìn sí àwọn ni wọ́n tan ẹ̀sìn ká àwọn ni wọ́n gbà wá lọ́wọ́ kẹfìrí àwọn ni wọ́n sọ gbogbo ayé bí kírùnkírùn ìyẹn bàbá àgbà ọ̀gá mi aṣíwájú wa sheikh mustapha al-mubarak wa sílẹ̀ ilé ogun maliki bàbá mi tó tẹ̀ ẹ̀sìn tó pa náà dẹ́bọ̀rẹ́ tó gbé sùnà nàbìgà yìí inú àwọn ọmọ wọn ni bàbá tó jókòó yìí sheikh muhammad saheed olówó kiri al-mustapha àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ nísìn mo nígbàgbọ́ ní pàtó pé bàbá mi asílẹ̀ náà lọ fẹ́ sọ torí pé aliwala ló ṣe wà bíi gbogbo ọ̀wọ̀ gbogbo àpọ̀lẹ̀ gbogbo bíi tí mustapha lè lo jíṣẹ́ ọlọ́run lé òfin kan ilé sọ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ náà èyí pé wáàsí kàyín tí bàbá bá ti sọ kálẹ̀ wáàsí èmi ọ̀ wá ṣe special prayer kò sẹ́ni tí nǹkan ò ṣe é kọ́ náà nǹkan wá fún aláǹfààní káwọn ó lè máa ṣe nǹkan látòní gbogbo nǹkan dáadáa ìyẹn láti lẹ́yìn wá sí so mo fura rọ́bì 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 àlẹ́kà mò ń sì tọ́pa ṣé wà sí mẹ́ àlẹ́kà mò ń sì tọ́pa ga oṣù sàmà ni kò fura rọ́bì rọ́bì kò fura rọ́bì rọ́bì. Àlẹ́kà mo sì tọ́pa ṣé wà sí ilé. Àlẹ́kà mo sì tọ́pa ṣé wà má ní. Ìdíwánú rọ́bì òbúránú rọ́bì. Rọ́bì òbúránú rọ́bì ìdíwánú rọ́bì. Àlẹ́kà mo sì tọ́pa ṣé wà sí ilé. Àlẹ́kà mo sì tọ́pa ṣé wà sí ilé. بلا غالك لا تكنت من اللعين من مراد فكم أدرى بهم بمصطفى عليم بربهم أليفة أنوار مبارك بأحمد عبد الله تاج العارفين ببيت أمير المؤمنين علي بجاه مميدنا لقران وابصر ابراهيم وين اقرو بجاه تجاننا بعرف يدي غلا كل البلاد فقم اجرا بسمر اسرارهم ونور انوارهم نور بصرنا حتى لا تكون على اختلاف وجهاتنا من غير شك ويا أميما ثم صلاة على المختار أبي مدام أدوم يدعو إلى ثم صلاة على المختار أبي مدام أدوم يدعو إلى الله لا إله إلا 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 الله ل
إلى الله سيدنا محمد رسول الله عليه السلام الله صلوا على النبي الكريم صلى الله عليه وسلم تي بابا شو ميولون تي بكي أدبني 12 أو أدبني 12 الله بابا وادي فلو سوا سلا غوميتا أغوميجا بودتيلو ati pe to ba ti bo si jo Sunday emi ki ke unjo Sunday Allah oya to ba di ola ka wo pada wa be ni aki Olorun Allah aki anabi Muhammad sallallahu alaihi wasallam oni o ha pupo Allah akbar be ni ama ti eyan ba lero pe ara nkan lo won ti kọlọ Ọlọrun o le kọlọ Ọlọrun latara adehun Allah America be masha Allah wa ni baba mo fe fi mo fe se introduction le ni ifo Mariam lai tori ti ni fi lo be mo pa fun won ton pin pin bo le de mo pa da o da fun Ọlọrun billahi afi fana bo Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí i àdéhùn tí bàbá wa ṣe wà lóyún ọlọ́run tí wọ́n bá wa ṣe pé kí a débi ní 12 a wá débi ní 5 minutes to 12 bàbá wa lè fẹ́ lọ sí wá sí láàbò mẹ́ta àgùnbé jẹ́ àwọn ẹ̀tì bàbá ẹ lò ó dá mẹ́ta ati pe ba ti bo si jo Sunday mi ki ke o jo Sunday Allah ya to ba di ona ka wo pada wa aki Ọlọrun Allah aki anabi Muhammad sallallahu alaihi wasallam oni o ha pupo Allah àmà tí èyí bá lérò pé ara nǹkan ló ti kọrọ Ọlọrun ó lè kọrọ Ọlọrun látara àdéhùn ọmọ mi kí n lọ́mọ bíbí mi ni tọ́rọ tábù yìí bá bí ìyẹn bí ó dé láti America wọ́n ní bàbá mo fẹ́ fi verse introduction lè ní ìfọ̀ wọ́n ní mò ń bọ̀ wà láì torí tí mi fi lọ́rùn n pa fún wọn tán pé gbogbo lẹ́dí mò ń pa tó ní ìwọ́n rọ́mà kí wọ́n jẹ́ kí wá ní nǹkan bíi 2005 àwọn àdìbìtì bí a fẹ́ gbọ́ wà sí nílùú òkè nílẹ̀ olùdíwọ́lìtì ta ni káàkiri tó lè ṣe wà sí fún wa àwọn dàda ọba wa ṣé Muhammad Jami àmì Ọlọ́run àwọn ìgbà tí wọ́n lọ mo sì yí lọ́nà wọ́n wá gba nọ́mbà pé ká máa gbéra wa èmi dẹ̀ bàjẹ́ ìdílé kan mi àwọn ọmọ kéékèèké ni máa ń pè bí àwọn àbúrò mi kí ló máa dúró àwọn bàbá wa bàtí wọ́n á rí kọ́ ní jẹjọ́. Mo wá rántí ọ̀rọ̀ kan tí bàbá Sílé sọ. Àkọ́kọ́ ná mi ò mọ bí wọ́n ti máa ń bínú èèyàn torí tọ́lọ́run fún ẹnìkan yẹn ó wu Ọlọ́run ni tí èèyàn bá wá lè yọnu sí nǹkan yẹn Ọlọ́run á fún ní tiẹ̀ náà tó bá wá bínú sí nǹkan yẹn ó wà á fi etí gbọ́ oore ò ní pàdé orin yẹn dàlù kìámà ṣé wà á já mi àmì Ọlọ́run wọn ò tí bẹ̀rẹ̀ ń gbà yẹn ẹni bá rántí ọdún tí wọ́n bí Sheriff Tanzania mo fẹ́ kẹ́ rìkọ́dọ̀ rẹ kalẹ̀ o bàbá máa ń ṣe wáàsí ní every friday nígbà tí wọ́n ti kó lọlé ní lérò láti 1997 èmi ni màá ṣe mc that is 24 years to this time bàbá ńlá gbọ́dọ̀ ọlọ́run ọmọ àmì tí wọ́n bí ní Tanzania ṣéu sẹ̀rífì tí wọ́n bá gba ẹ̀mí mustapha láyè màá sanwó plẹ́ẹ̀nì ẹ̀ máa gbé délé rò
ame je ma to adura ko lohun sanu awa na baba nso wa se pe lagboro olohun olohun o fun wa nti wa na allah kalukulu wa wo ilu wo pe ilu awo ni o ti jade nigbati ise sewu wa bere won bere pelu ijomode allah afa ni record ni Africa ni Nigeria Allah akoko omode to koko bere ise olohun lati ilu kishini Allah ilu kishi je ilu woli olohun ilu baba amadu many many the Allah ta'ala ni ka wa gbo pe ni oke ogun ni omo na ti wa jade alhamdulillah alhamdulillah mo fi nti olohun fi mo fi kin Allah mo fi ase ti o se fojuri tin be lara mo fi kin salamun aleikum aike unjo sunday mo fi titobi olohun mo fi kin sunnatun nabawiyatun wallahi to ba ni mo le jade le ni ma ni ro ijabatun aike u sunday ama mo ri pe mi fe call uyan mo je to bi mo ti joko yen allah emi ati afa yi a se mo sala si wa e mo pa break la se wala a wa n gbe block 9 mi o ti ri orun sun lati jo na pe ah se pa break la n je ya bayi allah so o je ki week aki pelu ami olohun allah mo fi ojo nla kan ki allah lojo ti oro pamo kaluku lenu allah lojo ti kaluku a fe soro lojo ti o ni sayi oro allah anya fa a'udhu billahi minash shaitanir rajim mi ke o sunday bismillah rahman rahim you know aliyama we are here for a certain purpose Nahatim. We are here to talk about the issue of hijra. Alafuahim. We need to critically analyze what hijra is. Watukallimunaidi. We need to divine hijra literally and technically. Watashadu arijulun bimakanu yakisibu. We need the causes of hijra. Aliyoma. We need to talk the lesson derived from hijra. Nahatim. Ntawa se bi oju be lo. Kini nje hijra? Allah. Kilo fa hijra? Ko kila ko lara hijra, that's it. Aje fi Yoruba ki yin tori mi o ke wo. Odun ti mo fe wole ki oni baba wa ku. Allah ta'ala ni so ile we ni mo lo die mi mo keu wallahi e mo keu and now si se jamia bi olohun e wa sheik jan wallahi bo ti ri mo fe bo ti ri mo wi jade o mi tori nkan ponyan ama tolohun ba pon tin ba ri mo godo pon kan o allah ani nti baba yin so pe olohun o fun wa nti wa na ilu yin lo ti jade yin si ni allah tin ba wa gba fun olohun lara bo se jade emi ni a jade allah tin ba binu bo ti jade mi na o ni jade Allah wallahi leni a usu mo di ogun odun ati mefa 26 years but mi ri ke oke tori jo mo fe wole ki ndadi wa ku se o jabiu emi o binu olohun o ba re ni tin binu olohun o ba re ni tin binu tolohun se o alo mo gba Lolo ni to laye o awa obinu olohun baba re ni tin binu olohun atemole le to ni to ma a obinu olohun baba ki a to bere wa si se o ja mi fe ti ko mi leti pe awon fe ran awon yen lo meka won wo pe okunrin ni kawon re lo abi obirin mo wa ni awon obirin ni kuwon re lo awa fe awa re pe inu obi awon baba wa pe won ran won lo won wa se idan wo me arun pe te ba ti pass
wala yen lo si meka mami mami mo kin yin o lo mo fi bi eti di te fi tolorun fi fun mo fi kin inshallah ibere ne ba won na koko edakun e dawon eso to laarin eyin obirin atawon okunrin talent ton ji yaju lori omo eja gbe lohun tobi allahu akbar ti onje omo ba jina laarin okunrin atobirin tale koko je nu amejeji eja gbe lohun tobi ka wa gba pe omo yin fo glass moto omo ibo o wa lo pe olopa pe catch them arrest them tani kolopa munu okunrin atobirin ah baba la ilaha illa allah ki won wa nu sele abi fine that's okay ibere kerin ti omo yin ba wa lo si loyinbo to wa ra fisa eyo kan to wa ni keni kan pere wa gbadunu daddy ati mommy tani ko lo loyinbo obirin ni ko lo ki awon baba ma benu sele the last but not the least to ba wa diago kan oru last question ilo ma je mo boya e ma de meka be lo meka olorun je fail to ba diago kan oru teni kan wa fi aso dudu boju to wa kan lokun pe mana hunter who are you tani wo toni anna hadi mulazad I'm the terminator of your soul emi iku ni mo de olorun ni ki pa enikan wa nu baba ti ya tani kan lo wo pa warada allah le sine kafaru bi gesi lam yanalu khayra back to sender back to sender make kai do me wa soni ustu billahi a'udhu billahi minash mosadi ya ayan ba bi na fa o anabi ni baji lo le ulama fa inna tabjila min ta'zimi la allah e pataki awon afa ipataki won benu igbe olohun tobi baba wa ti won wa legbe mi ati gbo afa ati baba wa roidu mo se pari woli mo ni assalamu alaikum wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh olohun ni rabbana innaka jami'un nasi liyawmi la raiba fi inna la la yukhlifu'l miizan rabbana oba wa ti jọlọhun rabbana adani wa yi ti jọlọhun rabbana munimuni ti jọlọhun innaka oba ti gbogbo aye ntewo si ti oni tewo si yan toro ba fe yi won alodowo eyan afa awa ni alodowo olohun ba ti oni podowo enikan rabbana oba to koja adua to koja ipe rabbana oro olohun koja koni da fun e oba to koja emi re ogun innaka iwo olohun jami'un nasi iwo to ko gbogbo eyan jo nijo alukiya ma mi la raiba fi inna la la yukhliful Yeah, I would like to commence the lecture. Ali hijira tu? Kin won pe ni hijira? Kini an pe ni hijira? Lugatan wa silahan. Literally and technically. Ali hijira tu? Ali intikal min makan ila makan ukhra. To move from one place to another place. Kati bi kan lo sibomi ama ijira di to komo latara iyonda ti olohun fun anabi wa muhammad sallallahu alaihi wasallam time ti lo what is the causes of ijira muhammad was severely persecuted muhammad was thoroughly intimidated won gboku ti anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi kokon farada isoro yan on fi arada igba to di arin kan o pe awon bi 21 or 25 16
oni kon ma lo si ilu Yesriba litanunas madina Yesriba ni lu yen je amala ima bembe anabu Muhammad sallallahu alaihi wasallam tamani bon won pa lo si madina tu rasul madina tu rasul lo ko lu won fi yi pada lo fi di madina allah awon keji lo won wa lo se ipade ni le darul kilab to je baba baba karun si anabu Muhammad sallallahu alaihi wasallam ipe anabi yo je anisimi ninu ogorun ati adota osa oni ka da gbogbo enu ka ma sin olohun kan won wa pe pade lago kan orukini ka se enikan ni ara anakituluhu aw ara anakitulahu eje apa kini won si oni ara anukurija omi ni aridina eje aleku ni luwai ke nesteri haminiu kale ba nisimi Allahu akbar anabi se national figure incomparable prophet won wa gugu mi kan wa se pade tori enikan ile baba ba re ka jin won pe darul kila ti won na ba ni ogun dile iwo ko la koko ogun dele o tori ebere ko ni pare sori e Allah bon bana o ni sare to ba sare o ni debito nlo Allah Abuja li wa na o pe ah ori gbogbo yin o pe ni idha nukuriju min haridina ti e ba le Muhammad jade sallallahu alaihi wasallam ijtamat haula wal jumu awon jama mi o tun kojo ti anabi Muhammad sallallahu alaihi wasallam te ba le gba ti e bi to ba lo won o tun gba ti e opo eyan o tun gba ti e li unzibati mantiki hi nitori adun ti nbe lori ahun re sallallahu alaihi wasallam wa huli watu lafusi nitori imoro gbe le one de so anabi anafsaul har wala faha I'm the best eloquent of child of Arab so the proud am I still communicating yes sir only mi ni mo ro soju awon kan to gba ti e oni ti mo ri ni pe idile melo ni be ni meka wala to be 40 Allahu akbar oni ara anaku samin kulli qabil latin fata sumanuti saifa sariman mo ri pe e je ki agbole kokan ko fa eyan kokan kale awon se ki yu le won ton ba ti fa kale yo ji asoju agbole won lapejuwe ara bi okuta e fa yen kale ara ogun oso e fa yen kale ara le ro ni fa yen kale e wa fun gbogbo awon okunrin kokan to wa soju dile kokan meka so ifa sari man e fun oni ida to mu won wa lo si bi annabi basun sallallahu alaihi wasallam won wa ka 1 2 3 5 dribu darbata wahidatan won bele kan na tuma ti sale kan na tafaraka dam fi kulli qabai a je pe gbogbo odile tin be ni meka lo pa anabi Muhammad sallallahu alaihi wasallam won ti ri pe ko gbodo fi si dile kan a je pe to ba la wa lapa omo ti na mi na to pa awon ni is a good suggestion won wa de bi ti anabi Muhammad sun sallallahu alaihi wasallam e ku akoko o wa lo ba Abubakar nile anabi ni inna la azina li bil khuruj olohun yo nda pe kin jade nile kila Abubakar bi asuhbatu asuhbatu e pe ore na la tujo se nbi olohun ni olohun a jo nlo ni ti a ba fe ba yen sore e fi tori olohun ba sore allah te ba ni gba ti yen e mo manage e allah my lecturer to say if you want to pass pass honorably if you want to fail fail honorably oni wa nabi gugu bi to ma nlo ore wa oni ja allah o wa pe kanu awon eru re pe a fe jade ta ba ti wa jade meka ise desert area ko si ba ti ma gesin wa trace ese wa wo ma wa dairan bo leyin wo ni mo bi ta wa
That's the causes of hijra. Yo je gbe kan din madina won bere rin inira lo ba kuro Allah o wa pe sayyidina Ali karamallahu wajhahu onu Ali mo fe lo sini ajo wa mara Ali ya anje bita fi makani lo sun ni bi ori bed temi man sun Allah fidiyatun azimatun ifie mi ya to lewu ni iku tin bo yen iwo ni olosun laye mi omo keumi lo le faya di ku afa re la ilaha illallah iku iku agba ti yin iku o ti wa ni ah ayeri iku omo Nigeria anabi ali ni to ba ri be karamallahu iwo lo ri olohun ma sun laye e Allah ali wa sun ni aya nabi Muhammad sallallahu alaihi wasallam wasa jaw bibru dati anabi da so bura e o da bo lori awon arabi ti yi ka yara anabi Muhammad sallallahu alaihi wasallam won wa yoju wo ko won yoju wo inu iho pe wajadun she an wajadun she khanna iman won ri pe enikasu fasanu ana Muhammad sallallahu alaihi wasallam awon to ma nabi o ti debi sallallahu alaihi wasallam mo jere awon ara le ro sallallahu alaihi wasallam mo jere awon ara kisi sallallahu alaihi wasallam won ri pe anabi won ro pe anabi lo sun sallallahu alaihi wasallam won wa ro kirika yara bi won ti ro kirika bi ti anabi sun emi won ni pe anabi lo sun sallallahu alaihi wasallam akoni pe ta ba fe je omo ke o leyin yen e ja je omo ke o le kan na eh Allah ta ba ni tele ma wu le tele emi won ni pe Muhammad lo sun sallallahu alaihi wasallam anabi wa fe jade igba ti Muhammad fe jade sallallahu alaihi wasallam ah awon yen bi ogoji ni won mu da lowo yi Allah iku re Allah o lalohun bo ni kin ti se ama binu o al khutba yanqasim lal qismayn Allah na'am al khutba al arabiyya wa la kutubat al mahaliya qabla maji al islam inna kudama yoruba yastamiruna bi dawa Allah kiraba no to wo la yoruba kini kala baba yen lo iro kila npa funra wa ngba nabi ki so mo Nigeria ko to de awon kan no kini ke control le yoruba anabi wa ri pe awon ta ni nbo yi won ti yara ka ati jade kini ma wi Ah, Olorun ni ma so pe ma pe bibi loju ri Allah Bobo lagutawo sallallahu alaihi ewure oni gbe no do kori na wa jali na mi bai ni aidi musadda wa mi ni halbi musadda fa fa ga shaina o fa la yusiru sanpe anabi oni tori sallallahu oni le kuli sey kalibu gogun kan lo ni okan wa kalibu ni qur'an suratu yasin ti ma wa jade won fe ma le mi lo kini tu ma wi ma so pe osan atoru won ni pade la shamsu ya bagi la tu diri kali kamara wala laylu sabiquna wa kullu fi falaki yasbahu am I communicating yes sir to baba ni ma lo to ni ni ku kin sadua ba n fa se kini ma wi olohun Allah ni ma wi ohun le fe ojo loro na mugi Allah ojo loro oto mule kose kose talakote ina ma muru isara ya dashia ayekuna lahu ko fayako s
ara mi wa jade bo ti wa jade won ori iyan na ma nko ni 1971 ngba ta be primary school 1974 pe ana bi nko ja lo o ota kan kori keferi maka iwon si won o suro won yajule won ori ni Allah won wa wonu yara lati lo pade ba Muhammad sallallahu alaihi wasallam fo wa jadu anna aliyan ah won ri pe asiali ni be lori bed won wa ina Muhammad wa Abubakar Muhammad ti Abubakar kare oni la adiri aina huma iwo to n fi afa e han iwo to tuna siri afa re nibo ni won wa kale lo pa won oni mo bi tun won wa won wa lo do baba lawo won. They went to the herbalist, they consulted the oracles. If I were not being Benin Uho, Wallahi, if I saw, if I for it, I must see a lot of for it. One way, never Muhammad. Sallallahu alayhi wa sallam. One way, one day, Bikoto. If we are, if it's one way. One day, and it's in that, for that, one day, and it's why Muhammad Abakar? Muhammad Abakar ni kodi ye kunan fe le gari won ni lati ma be ni inu ho enu pe won fe pa olodun ko jade wa idhi yabukuru bi ka ladina kafaru yusibituka ayakutuluka au yukurijuka wa yamukuruna wa yamukuru Allah wa Allah khairul lima Olorun nijo ti won de tesi wa nabi lori pe a pa a le jade a de lokun won de te wo ye mukuru lawu emi nda itete mi wallahu khairul makirin iyan ni Muhammad Benuho Allahu akbar aboki Quran 10 chapter 40 and Quran 10 chapter 36 awon bil eh mo wa ri enikan lati nu koto gege bi ohun fa pe anabi benu koto awon meji benu koto wallahi intifa sori be won benu koto won wa wo ju anabi Muhammad won de ko ida lowo Abubakar ti wa yo fun iberu pe ah iku dele ni koto ti oni window won paya won paya anebi ni ma the nukabili isneini Abubakar ibi ti n ba pe meji kilo ro pe membe oni la hadiri oni wallahi wallahu thalisu uma olohun si keta won inna la mana olohun bo keluwa won wa woju anebi Muhammad sallallahu alaihi wasallam lesa kese ala ntaku taku Allah nje ko mo fe lo eyin ju yen wa yi pada lojiji won da bi eyin ju make me of mercury won bi ene pe ma sa wa jarita fiya ki lori nu ko to tejumo won Abubakar si ti ri pe won ti ri awon oni wallahi inna alayli an kabutu qabla bil sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam oni ala takun lasan ni gbebi koda kun o to won ibi anabi to fi takun Allah won bi kan oni ohun ri eye adaba lai mo pe oju o si olohun ni ri sallallahu alaihi wasallam afo ni bura bi ni sannu li hamama wa sannu la kabutala khairul bariyati lam tanzi wa lam tahmi wi ko ya tu lai aginat amuda afati min aduru yi wa min ali wa min sallallahu alaihi wasallam ala ni ila tazuru fa qad zalahu allah Is the Araja lesson and Kabaru Sani is in Aini? Is the Umofi Legari? Is the Okuli Soybila Tasain and La Mana? Fans the Lala Sakirta, Lewa, Yarabi Junudilam Tarawa, Wajala Kalimata lesson and Kabaru Sufula, Wakalimatu Laya Uliain and La Azizuniaki is the Araja Ulagin and Kabaru. Oh, that's one legality when you say Gira. Oh, what's your Bakari? Nijo ti nberu
Oh, what's of more? Pella thousand. La thousand. Ma banuja. In a lama. Oh, no, Pepelua. Fansala, who's a king at our Ali. Oh, no, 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 so if for Cabalet, Timmy Mosokale. Why, yadao, be you know, day. Oh, well, Funia, go up around Moguta, la monster. Invisible soldiers. Allah. You have many invisible creatures. I want Moguti, nearly one of them. Akulo. Mo fi ran nipa Muhammad lawo ikan ye te yan ba duro ti Olorun Olorun o duro ti Allah te yan ba ko egbe se Olorun Olorun o ko egbe si Allah e ja gbogbo ra duro ti Olorun e ko keji ko si ore gidi mo laye nigba kan ni ojo pa mi o ma se pa ore mi o pe kara o tun se pa ore mi lokun bayi anabi wa nbe ninu kuto. I want you to walk by the Los Meca. Oh, the Muhammad Pa. Sallallahu alayhi wa sallam. Ibiti, unshiyala wa mbeni nukoto. O didi, mena mena ejo. Toti nobi ogoji odun. Ofe, onfe lodo aneba Muhammad. Sallallahu alayhi wa sallam. Habakari wa ripa, ikuta safunile. O wa ejepe nukoto, ili unshiyala wa ti kusi. Toba kona ti wejo yofi lodo anebi. Wọn fi tan di ejo yen wan sa bakari je Allah ejo wan bu bakari je ejo n bu je nitori kin kan ma sa ne baba Muhammad sallallahu alaihi wasallam somo ke ube ku laye orun ejo abakari ti wa week anabi ni a abakari oju e ti pada kilode oni oga le kan ti anberu tawon ke firi fi lo. O ejo buruku kan fe wa bu inje bi te joko si se te ba wa ko te ku si meka so ye ke ku se mi lowo Allah mo wa ni aburu ti o ba se oga wa ko se mi la ilaha illallah Abaka ni tori temi Abakari anabi wa maintain ni justice ni ni tin ko ba ni pe eju enikan la gbo arigbota ni keji raja ko fasi ko bi ne ba yo fata ba yanu. You have to do a thorough investigation before you can jump into conclusion. Am I still communicating? Yes, sir. Ana bi ni lo pe ejo nwa fun mi. Sari pe ejo Abakari o perfect. Kilo de to fi bu ore mi je. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Gugu eni aba fi binu sile ku fun ko la fi binu da lohun. Tani kan lekun ah se o ja mi eyin ti eni. Oni in bu je mo fe pa ni Allah ah mo ti gbo pe Olorun fe da anabi gbeyin sallallahu alaihi wasallam mo wa ri pe won ti bi anabi yen si lu maka emi na wa jiran kin lo ri anabi wa Muhammad sallallahu alaihi wasallam mo wa ri pe tin ma ni wa gboro ni pada sile Allah omo adabo ri je pada won pa mi. Mo wa gba fun Olorun wa taku sinu koto yi pe Olorun wo lai fe ti mu ni si wa Muhammad sallallahu alaihi wasallam fun rara re lo fese wa ba mi leti ngbe salli ala muhammad salli ala muhammad wa shamsu nura wa nabiyuna anjumu ala lailatal israi wa nasunu wa musama sama summa sada salli ala muhammad salli ala muhammad allahumma ya rabbi salli ala wa sayyidi saadati nabi o wa ba mi ni bi mo joko si jeje karamba ni wa ni tun ni ri e ejo di melo mo di meji se pe tori temi se a se nbe nu tolorun fi tori e lemi jade nle Allah ko je ka dua re gba ha oda Abakari ma binu iwo ijo ma binu emi to reti oni ja ti pari anabi se wa fi enu fa oro ijo mena mena. Anabi wa ni pe lato ni lo mena mena o gbodo binu losan mo Allah mo gbese le gbogbo oro ti ma nbe lara re lati aro di ago meje ale amo iti n ba koja ago meje nu omo adamo in to ba wo ni ko foju won ri Allah gbogbo film tan wo mena mena won o je lo oka
de Medina. Money will my Jirun. Who are the emigrants? Awa oni al muajirun alladhina kharaju wa taraku dinahum taraku madinatahum wa amwalahum wa aswajahum lillahi wa rasulihi bimaka ila al madina awon to tori olohun ku nile eja birawa na to ma ni won so pe ka ma kirun mo Nigeria ka ma si asalatu mo won ni pe won ri le si China fe ni ba fe kirun sa wa na le ri de China Allah sa le da gugu dukia yi le amọ lomo aya gba ka mu ni alejina taraku amwalahu won fi ohun sile wa auladahu won fi omo sile wa siwaja won fi yawo sile mi makka ila almadina won ti makka ila almadina lillahi wa rasulihi ayo wa ri pe ha mo de madina eni to ni yawo meta won le yin o fun le yokan eni to ni le meta o dale meji o fun won awon kan wa bere si lo pe ha te ba ti de madina owo ofe anabi wa ri pe won lo mo nitori olohun ati anabi muhammad sallallahu alaihi wasallam. The first revelation of Quran is surah al-alaq ikra bi ismi rabbika allazi khalaq. The first hadith of prophet muhammad based on intention iman gbogbo ta ba si laye foundation ni aniyan anabi ni innama al-amal binniya wa innama likulli imrin ma nawa faman kanat hijratu ila allahi wa rasulihi fa hijratu ila allahi wa rasulihi ومن كانت هجرته الى الدنيا يسبوا او مراته كيوا فهجرته الى مهاجر الى صلى الله عليه وسلم النبي ني اني با كو مكه توري الله اتغنبي يو يو با بادي ات الله يو غلادان توري الله اتي النبي محمد اني با كو ني مكه ني توري اوو اتي دوكيا انتي اغبا لاي لو تي غاون اني با توري اوبيرين كورو انتي اغبا لو تي غاون فهجرته الى مهاجر الى اجا بيراوا awa ta la si meka awa meta la lo meka awa kan lo tori olohun awa kan lo tori owo awa kan lo tori eyin meka no fini te ba ri eni to sonu lagbo leyin ti ranrin pe o sonu ki ranrin eyin ran lo si meka la ilaha illa ewa ni ko kan yin meta to ba ti de ateyi to terin ya laji ya laji in to wa lonu ibadala o ku seju marun anabi wa so hadisi kan sallallahu alaihi wasallam o ri pa wa kan o bohun se hijira anabi ni al muhajiru eni ti olohun atanabi o gba ko se hijira loju aye mi ateyin mi man hajara man allah anhu eni ba le safun tolohun ba ni asafun eni ba le safun ewo olohun anybody sang gbogbo nkan ti o dan tori olohun won ko la da won al muhajiruna Allah awon al muhajirun the emigrants who migrated from Makkah to Medina awon na Medina npe ni al ansar the helpers eja birawa lori esin eyan mi la wa na lowo ninu ebi eyan mi la dunnu a many ta dunnu tolohun fi dun wanu a many ta ba ti eje titi wo fi baje anabi ni to ba le savun tolohun ni ka savun ninu meta olohun ni a savun oti eni ba le savun oti o se yira ku nbi oti lo bi wa dada Allah eni ba le savun adultery and fornication to ba le savun wa sina atagbere to fi pada siwaju olohun o se yira nu eni ba le savun abosi o sa ku nbi ti o da lo bi to danu fala hajiru eni o se hijira mani ha jara man ha lo ani hu who do away from forbidden area sejumarun eja woti moni bere kan laarin sejumarun yen eni kan lo ki asuba o nbo wale moto pa eni kan wa mu oti yo ko wale laago mewa laago kan oru o tun wa nbo wale tun wa nkorin fọlọhun mo fe ka eso nte ki moto opa na mejeji ni o ohun ti enikan lo sin lohun nbo moto pa tori ba bi oran philosophers lo to won mo lohun ma they have a point at times
eni kan lo kirun ti mo dalaji bo oko pa eni kan wa mu won ti yo lago kan ko kirun ko gba we in tu wa da orin fun olorun pe ele mi ele gere abi o mu ti o ni ku sode moto ton ya fun o tun wa sun lori bonnet yen ki dakun alamu dakun a pa ara wa ni ta le ki moto pa na mejeji ta le ki moto pa oloti ta le ki moto pa en to lo kirun ti moto ba pa oloti olohun je bi oloti nu en to ki lo ki moto pa o le ku on lati sere o di si omo na ma wule ji sere o baje asrailu bankiri are Allah ama ni tin korin bo wale la allahu yatazakaru aw ya sha boya yo bi re pe bo mo ti dele ta lo ji mi ta lo so mi dele boya yo mo ri olohun Allah ibere keji to lo ba wa si nigeria to fe campaign as a president ta lo ko wole laarin won ati satani Allah ta ni wole na mejeji okay, I just tell you. If any kind of all on your side, the at the fire will make you. All on the side, the land is our way. Our fire will make you. So damn you! On your side, the nibo odu de araso pamewa. Iyale ogade idaji pila. Iyawo adi wa karo opa melo di ka fu won ebere keji mami alo ni a se dede opa melo di ka je fu won maru maru e ja gbe lo to bi Allahu akbar se gbagbe pe iya le ga to pila yi opa marun ti e iro lasan ni o fi ran se ko lo si o ni yidi e ma gbagbe o olodun tun ni kan ba fi aso wole ta ba gbe opa marun fu arara se ko ni wole anyway that is an assignment for you eja twiti ti satan atolohun tolohun ba gbigba apoti nigeria ko le wole wala satan ni wole to ba di dede agun mejo kokari alwala lowo mo se lasi lasiko te se nu awe o le ba ko joyan makanla wa wo gbogbo ile oti adugo yi ko se sensor ko wa lo si gbogbo hotel ko wa lo si ona abaranje ni asorok o ba mo adamo ti won mu oti ati pe satan le only one campaign only yoju olohun oni yoju senikan eko tin be mi jira firstly aniya you have to purify your intention kodi afla monsa ka eni mele fo emi e mo so olohun o ti sori ri o ti jere wo ko ni ka ba mandasa that is the thought of the Zuvism. Tatiru nafsi wa nafis. The purification of your heart to your creator and the purification of your heart to your neighbor. Emi oko odasi yawo. Ti yali odasi ti baba e. Ti baba ni odasi tomo e. Ani anabi ni pe iji ya ntori Olorun. Anabi wa jere ntori Olorun ki so mo Nigeria. Allah. Eko keji. On ta ba fe se e je se nitori Olorun baba gba fun se ujamiu e je gba fun a gbodo ri life e wa la ma tin ri life se u koni debi tin lo Allah eyin fe se u la fe tan e ko keta ni pe gbogbo ewo Olorun kaluku o sa fun kaluku o tun re bi laro Olorun ke aya keji ina iddata shuri inda la is ashara shara to ma bere pe ijira elemi ka kiri je ijira ijira odun ti anabi fi mekala lo si madina o di 1400
441 o di egberun odun kan ogorun merin odun ogoji odun atodun kan leni olorun wa gbe onka ojo islamic calendar ka o wa nji yon su tauba pe ina idata shuhuri inna indata shuhuri onka osu ni waju olorun indallahi ni waju eni ti je olorun isna ashara shahara o je mejila fi kitabillah ninu tira olorun yauma gala qasamawati wal ardi wal ardu min arbatu rumu min ya arbatu rumu wadhalika dinu liqayyimu dhalika dinu liqayyimu fala taslimu fihi anfusakum fala taslimu fihi anfusakum wa qatilu lil mushrikina kafata wa qatilu lil mushrikina kafatan kawa malam o sumijira ni pe muharram safar Rabi al-awwal Rabi al-thani Jumada al-ula Jumada al-thani Rajab Shaban Shawwal Sulkada Sulhijja Allah Olorun ni nnu e arba'atu hurumun there are six sacred months te gbodo ja Allah Muharram Rajab Sulkada Sulhijja Olorun ninu osu yi fala taslimu fi ni anfusakum eyin funra yin e ma sabosi funra yin oko to ba ti oko to pa yawo elekunu muharram o je bi are waju olorun iyawo ile to ba to ko e jenu muharram o ba ta re je waju olorun olorun wa di wa qatilu lil mushrikina kafatan e pa gbogbo keferi kama yuqatilunakum bauna timbaija point of correction most of notorious muslim and the philosophers they made an observation that islam was spread through swords won ni islam ye pe esin won le idani anabi fi pin pe o muda lowo pe to ba ti gba islam ma pa e islam wa be awon ni won ko gbogun ti anabi wa ati awon sahaba olowa ni pe e mo woran mo wo ko ti ni mushrikina kafatan e ba won je pa won tapatapata kama yuqatilunakum ba won ti pa yin ni pe e kokan ni pe be yin o ba ti koju jadawa a gbodo koju jada eja te wa dua adua ile ya adua to ba je pe baba mi ba nbe laye ni ti mu laye lo le ke o mba ke oju aye lo en nawo si si wa jamia mi olo molana sheikh nigbati an se wa si lowo ni awon baba wa oga wa lati bariga awon sini wa ni Lagos State University na wale hala bikum mahaba en nawo sise o jamia mi olorun adam allah wa ta sheik e ko keji lara okunrin to joko yi ni jo ta nbo waye e awa meji la wa o ama kini kan o ko pe meji awon kan o lo meji meji gbogbo wa eyo kankan lo po laarin wa allah olorun ti da awon kan kun o to bi won awon akanda olohun be ninu eyan ki won to ni oyun won ni won ti olohun ti da won won fi pe eni olohun da ara mi ko se farawe ninu awon akanda olohun lo joko yi allah barika ka wa ba eyin agbalagba lati wa gba fọlọhun lara omo te bi ah ko rorun briki la ma gba fura o ka fa o to gba fura o ni manji o tori ne wa sarfu o ma gun won be ni njo toro re badaru agbara ati ne wa sarfu o ka keyan wa ni soro pa ke olohun wala nau olohun wa sarfu wala balaga walai yo je iya abi ko lo ba won to moju olohun awon kan omo kewu won moju olohun Allah. Wani wa Olorun se n to fe nu pada nbe. Allah. Nigbati abasa ke Quran 1 million. To lohun fe di civilian. O ti se sara. Baba mi alade, o le mi o ke. Mo ni baba oni wa Olorun won ti ki odide eyo kan. O gbadun gba 1 million. Allah. O de lo bi mo ni di so ba kodiria. Oni wa Olorun ijoba abasa su mi jo su oloni. Jo kejo loko laye. Allah. Awon kan mo kewu. Wa mo na ni Olorun Allah
Olorun je egun lemi. Amen ya Allah. Olorun je egun lemi. Amen. Olorun je egun lemi. Amen. Ola la ilaha illallah. Amen. Ola teriba, ola iya, ola baba, ola ilu kisiwaju Olorun. Amen. Eni ba de kisi yo mo pe awon elegun po nbe. Tolorun ma wa jo imole, ki mole yen wa lo 1 million year. Islam fi taka akiri ni. Masha Allah. Ajana wo si won. Ah. Ola pe inu wa ndun abi. Se ale korin. Se jamiu ese se bere ani kina ti ri eyi mago kesi tori bi giga laye teyin oju oju ba la nta kun o ba ku se lati bi dedo o ma tun ta ku lo dado lado awa e ayi ma ta we lo ala ni jairi ke lo lo gba ye bu se gba te la riziki omo la keji o igba te se ba je omo la keji o igba te sa ya laye aye ti le ise se o je gbogbo yen lo fe han Allah asiko ta won sare kiri Olorun pari eto tin Allah ninjo te to pari le yin jade Allah Allah aman gba na won mo pa Olorun pari eto e lowo Baba jakele yin ni bi sere ke gba yi titi dale amen dawo jakele yin ni bi sere ke gba yi dojo ale se o jabiu la igba kan te sin ba ma wi se alohun se lo ga o lo ba je tare sisa se ri ni igba yin re be lese jabiu fa oku ese lo je ba se yin mo atashi to sare ati manu lori o gbogbo e gbogbo e lo ani sai ere si oni mo sawari jamiu lo wa gba yin ni sai gbogbo ara jamaica lo wa bi ijo kokoro yadu olorun wala ase tin be ni are yo wala ase tin be ni bi owo yi Allah yo wala ase tin be ni bi oju yi Allah olorun gbadura gbogbo wa amen ko wa jo nu sai na amen Ola la ilaha illallah. Amen. Tori pe ase oro yin gbenu ibi osa. Imi se Olorun to daju le bi se oro. Baba ti soro gbogbo aye e ki esi. Bi o ba se le ni ase mo lo la. Ki o koko kabo. Aye te we te we te we te we te wo. E te we te wo. Eyan la salatu. Oye te wo. Tori bi e se nsa salatu yen won yin musin. Allah. Wallahi. Awon kan o gba ti yin o. Oh oh. E ma wa pe Olorun o. Ba mo te so ba mi. E ma pa Olorun to ba tin bo asalatu. Gbogbo eni tin yin musa yan asalatu ti o gba tin. E ma lo Olorun a ti sori re yin se o jamiu. Je a sori ju be lo. E wa ta so Olorun tori e mo keu ni ba fi ni ka le keu. E ma pa Olorun. Aye reti eleya mi o. Won reti eleya mi o lojojumo. Ati gora won jo lati gbegan wa won ni a o moju asalatu lojojuma won ri wa pelu tesi bi yi won ma soro wa wa lo tuti ola won ma ni eyin olojuro godo bi na ko olori peske e wa wo ni ranu wa je won wa tuma ni pe alasalatu rora mi agbese eyin no nba wi ye o olohun ayin jo wa ma wa ni ra je ko ko aye bo bi mo le je ke lu mi bo ro loju ota mi je le so fun wo pe won ni kan lo ba nla loju ele go baba pon mi le loju won da ku da yin lo la lo bo na po eyi ni e fe o olohun eyi sha mo wa gbe mi ni ja o Titori be iwo ni kidoju ti ni se o jami your ship wala se wu yin oni action o po o gbo ilu o po e wa ko ni lanla e wa pe awon ota yin pe iyalawoja e jese mo wa wo kan e wa nawo sile pe awa la salatu te fi re leyin se o jami o pe won se bo ti pari won wa se bo ti tan ona oru wa gbigba o tun je ona iyanu e wo e tun wo
Ola o ta ola Hussein Jabura ta. E te wa dua. Seun Rabi, Seun Jamiu. E na ko e di lele. Ola wa la baba wa gba ni le fe. Ki Islam to de teyan ba ra nkan titun fun won awon omo kewu won ni ajadi emi lo dunu kasere le egbe sele won ni jan won ri ajadi badi e ba fese tele ire ni wa nbo loke yin gbe ore ibibire wa se kuri biliki tabi idrisa inna ukana sidika nabiyya wa rafana Wallahi binu mi tin du ka ni ba lagbara ni ti ore mi ba nbe laye ma fun ni 1 million pe won ni ko wa korin baba many many lo ko soro yen baba many many agba ahmadu ni kishi o ni mo fe re barista tolorun ba le gba mi lai ni jogbira le kero ke mo fe keri ko ba mi yan nabi sikiru ni npe jade be ko ba mi yan nabi wa muhammad sallallahu alaihi wasallam ka ni ma nbe laye ni o ni ba ni wa ba mi kin jo birthday yi ama gba ti o si laye Ajadi o awa yo ni to Ajadi awa yo ni to Ajadi Jamiu ofa yo ni ba Ajadi ofa yo ni ba Ajadi odi tarara odi tere odi le Jamiu Ajadi o Ajadi o Ajadi owo Ajadi o Ajadi patak alagogo neku leku abe yin aro kelemo kelemo e ba mi ki jami o ajadi o kaliko tewo anabi ni salil khaira sallallahu alaihi wasallam inda al khairi kaliko tewo adua ajadi a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim ajadi alladhina qala lahum nasu Inna nasa qad jama'u lakum fa khashaw fa sadu imana wa qalu asbuna lahu wa ni'mal wakeel fa qala bu bi ni'mati min Allah wa fadli lahu ya musazun su'un wa tabahu ridwanu Allah wallahu sulli fadli asim wa zikur bil kitabi idrisa innahu kana sidika nabiyya wa rafa'na makana inna ma amuru isa arada shay'a ayakuna lahu fasuana la sibia di mala ko tukulu isei wa ile tu jao fatia alubarika alhamdu lillahi rabbil alamin arhamani arahim maliki yaumiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim sirata ladina aliyamuta alayhi ghayri limagalubi alayhi walala ajadi o ajadi la ilaha illa allah la ilaha illa allah la ilaha illa allah la ilaha illa allah Baba wa la ilaha illa Allah Abdu Isa la ilaha illa Allah Abdu Yadi ilay kalige kotbe di tu yadi Baba wa la ilaha illa Allah Abdu Yadi ilay kalige kotbe di tu yadi Baba wa la ilaha illa Allah Abdu Yadi Allah ni ai ko kini kan le mo lati pe baba ni odun ka edogun ni lero Allah ta gba number won ibi na o to kin wa gogo omo baba bi 42 tokun ibe no wa won wa fe binu ngba to na lodo so mi olohun wala won yonda re ko wa ba won so fun se uja mi pe gogo omo baba lero awon fe wa si yara yin mo lidi ti odun tin bo ina lecturer awon aka ikun re e ba gbo lohun to bi Allah akbar
Allah je go lemi. Amen. E bi Olorun to bi dada. Allah. E so pe Allahu Akbar. Allahu Akbar. Baba wa gba mi Olorun ni o ti ri be. O ti se be. E ja joko. Is that you, Mama?